Ìròyìn jákèjádò. Wọ́n jó ní ọjà Onitsha o. Ọjà tó wà ní òpópónà Iweka ní Onitsha ó mà ti jóná gúgúgú lóru àná mọ́jú o. Nǹkan bí aago 8 àbálẹ́ àná ni iná náà ṣẹ́yọ tó sì mú ọ̀pọ̀lọpọ̀ ìṣọ́ balẹ̀. A kò tí ì lè sọ ohun tó ṣokùnfà iná yìí lásìkò tí a kọ ìròyìn yìí. Iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Anambra ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé àwọn gba ìpè pàjáwìrì náà ní nǹkan bí aago 9 kọjá nípa iná náà o. Àwọn panápaná ṣe iṣẹ́ wọn lóòótọ́ àmọ́ iná náà kò ṣàì máa jó àwọn ìsọ̀ bíi 4 kan kanlẹ̀ pátápátá tí ọjà olówó ẹgbẹ̀lẹ́gbẹ̀ tó sì ṣòfò dànù. Àwọn ọjà bíi àga ilé, ibùsùn àti àwọn ohun èlò ilé mìíràn ló bá iná náà rìn o. Iléeṣẹ́ panápaná ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ohun tó ṣokùnfà iná náà. Ìròyìn jákèjádò.